ẹ̀yin ìyá ẹ dákun ẹ gbà mí ẹ rà ń kalẹ̀. ọmọ kan náà gbé wá sọ́dọ̀ mi tí mo sì ń wò sàn. àmọ́gbà tí máa lọ tí máa bọ̀ tí mo wo fá mo rí wípé ìyá lẹ wà ń bẹ̀. ìfájọ́ yé mi pé ìyèyé lẹ wà ń díẹ̀. ẹ dákun ẹ jẹ́ ká ra ọmọdé ìyá. àwọn ènìyàn wọ́n ní wọ́n tẹ̀lé sí ló fẹ́ tẹ̀lé sí. bó bá tẹ̀lé sí wọ́n pa lórí o. sórí burú ẹ̀ ṣé tí ti bàjẹ́ ni ẹ gbà mí mo sì bẹ̀ yín mò ń bẹ̀ yín ẹ wá sórí kankan ṣé torí mo tún lo ẹ tí ẹ fẹ́ ta ni ọmọ ọdún mélòó ni ọ́. bẹ́ẹ̀ ni mo sọ. àwọn ènìyàn wọ́n sàn dì o. ọ̀sán mi ń dì ọ̀sán tá ń dì àbí tí ẹ fẹ́ ta ni ṣé nítorí mò ń bẹ̀ ọ́ tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá jẹ́ kí n ṣiṣẹ́ òun tí yóò ta ẹ wò tẹ́ ẹ bá ní kí n má dáwọ́lé wọ́n dáwọ́lé kò sí síntẹ́sì bẹ́ẹ̀ ni mo sọ ó ṣe dúró tí ẹ fẹ́ ta ni tí ẹ fẹ́ yẹ olórí ibú orí tó wọ pélépélé ọ dúró kí n fi nǹkan burúkú sí sọ́ndì kó o mọ irú èèyàn tí mo jẹ́ tí ẹ fẹ́ ta.